ògo èèyàn kan máa bẹ lọ́hùn kọ́lọ́ ń jẹ́ mi rè ó gùn máa bẹ lọ́hùn kó gbónú ilé rẹ̀ kú tó gbónú ilé rẹ̀ bá kú ọlọ́run lè má yọ ògo mi máa ń bẹ̀ o. Karimu Habibullahi. Mú ìdí ni ọlọ́run wà. Karimu Délé Bàjáàjì olóríire ni. Karimu ó ka gbogbo nǹkan tọ́lọ́run fún ọ wá rí pé kò sí tó yẹ kóun náà máa ṣe ju kóun náà máa dùn àwọn èèyàn nínú lọ. Karimu Habibullahi. Délé Bàjáàjì ọlọ́run àpòmọ́lá kan tó wọ́pọ̀. Lọ́kọ̀ọ́nì jahila. Ó gbà pé gbogbo ntọ́lọ́wọ́n ọba ṣe fún agbára òun kọ́ ète òun kọ́ ọgbọ́n òun kọ́ gbogbo òpò tó bá wà láyé máa rí bọ́lọ̀ ní ṣe kì í ṣagbára rẹ̀ àwọn èèyàn ń bẹ lórí títì tí wọ́n ń dààmú títí dì sí. Bàhùn ní ẹ̀mí ọ̀láyé. Lọ́kọ̀ọ́nà àlìmọ́. Aláfáàsùrù ni. Karimu. Ọlọ́run wa èyí tó gbé kalẹ̀ yìí dá púpọ̀. Karimu Habibullahi. Ó ń dùn àwọn èèyàn nínú. Karimu. Ó sì wá ipò kankan. Karimu Habibullahi. Ó ṣe pọ́lítíksì. Karimu. Ó ṣe dandan. Karimu Ṣebí mo rí ọtọ́ l'Àbújá. Habibullahi. Kápẹ́ nílùú tí wọ́n ti bí ni. Ìlú tí wọ́n ti bí ni. Kéèyàn sì máa ṣe àwọn oríire báyìí ń bẹ̀ fáwọn aláìní. Ẹ̀sà ìmọ̀ pé ń ṣe oògùn àwúre nù ni. Habibullahi lọ́kọ̀ọ́nì jahila. Ọlọ́run wa dá púpọ̀. Karimu. Àṣẹ dídá tọ́lọ́run wà tó dá ó dá láti lé ni mo kí ìlú ipò oríire. Karimu. Bí gbogbo olówó bá ń ṣe bí Ọlọ́run wa ti ń ṣe yìí tó bá dà. Lọ́kọ̀ọ́nì jahila. Ó ń kówó jọ, ó ń kọ́lá jọ, ó ń kọ́rọ̀ jọ. Fúngbà kan ìgbà wo ni ìgbà tí wọ́n mọ̀ náà lẹ́yìn. Wa udda mina rahmani. Ọlọ́run wa ò ṣe bẹ́ẹ̀. Fadlan wa ni'matan. Ọlọ́run wa ti ń ṣe yìí. Bẹ́ẹ̀ náà ni Tùràkì wa nílọrin náà máa ń ṣe. Wa udda mina rahmani. Ájì Malam Salihu Mustapha Tùràkì ń dèrè nílọrin. Wa ni'matan. Aláàánú mẹ̀kúnnù ni bùjẹ́bùdánù ní Tùràkì wa nílọrin. Ìṣerere. Èmi máa ń sọ fún àwọn èèyàn wa lọrin. Mo ní tẹ̀yàn bá mọrú àánú tí Tùràkì ń ṣe nílẹ̀ Haúsá yóò mọ̀ pé kọ́tà rẹ̀ kò tó kọ́tà yìí ti ń ṣe fún wa ńlọrin. Alayka. Ẹ má bẹ lọ́hùn kí ògbónú ilé kan ó kú àbí ògbóòlú. Ẹ má bẹ lọ́hùn kẹ́ ayé ẹni tó dáa tó wà lókè ọwálẹ̀. Alayka. Ẹ gbà pé gbogbo ntọ́lọ́hùn bá ń ṣe Ọlọ́hun ní í ṣe. Wọ́n pe ọkùnrin kan ní Alex Sander. Alayka. Gbogbo ẹ̀yin olówó ẹ̀yin ni mo fẹ́ ṣe wá sí i fún ẹja kọgbẹ́ látọ̀dọ̀ Ọlọ́run báyìí. Ẹja kọgbẹ́ látọ̀dọ̀ dọ́là yìí. Lẹ́kẹ̀lé ẹ̀rí tẹ́lifù lọ́tọ̀ọ̀nàn. Alexander the Great. Lọ́tọ̀ọ̀nàn. Ó ní owó ipò, ó ní ọlá ipò, ó ní iyì ipò, ó ní ipò ipò. Alexander the Great. Lọ gbogbo ẹ̀ ó mọ̀ọ́rù tí mò ń sọ. Njọ́ tó wá fẹ́ kú tí àìsàn yìí dé tó fẹ́ lọ tó fẹ́ padà sọ́dọ̀ ọba mi. Ó wá ní tí mo fẹ́ sọ fún yín. Oníkẹ́ gbogbo ẹ̀yin tí ẹ ń bẹ pẹ̀lú mi yìí. Njọ́ tó ń bá kú ẹ má gbé òun sínú mọ́tò òun o. Ẹ gbé òun sínú pósí onípákó. Bẹ́ẹ̀ bá wá gbé òun sínú pósí náà tán. Ẹ ṣí orí pósí yẹn ẹ ṣí kalẹ̀ ẹ na ọwọ́ ọ̀hún méjèèjì báyìí. Lọ́tọ̀ọ̀nàn. Ẹ nà á síta ó di mélòó ó di méjì ó ní gbogbo owó tọ́lọ̀ ń bò pátápátá ẹ wá da gbogbo owó náà ẹ gbà sí ilẹ̀ lẹ̀. Lọ́tọ̀ọ̀nàn. Bẹ́ẹ̀ bá tí wọ́n ń gbé òun lọ sí itẹ́ ibi tí ẹ fẹ́ lọ bọ òun mọ́ lórí owó náà ni kẹ́ ẹ máa tẹ lọ. Ẹ máa tẹ owó náà lọ títí tẹ́ fi dé ibi tí wọ́n fẹ́ ju òun sí ibi ilé gbẹ̀yìn òun. Ọjọ́ tí jẹ́ ọ̀rọ̀ ìgbà. Àwọn ẹlẹ́kọ̀ọ́ wa béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló dé tó ní
wá ṣe bẹ́ẹ̀ adúrú gbogbo àwọn mọ́tò ńláńláńláńláńlá tó ní adúrú gbogbo àwọn mọ́tò bọ̀gìnì tó ní ó ní bẹ́ẹ̀ ni ó ní mọ́tò lẹ́ ń wò ó ní kò sí mọ́tò kan tó ju kó sí lọ́jọ́ tí ọlọ́jọ́ bá dé. ọ̀rọ̀ tí mo ní ẹnà síta yẹn mo fẹ́ kí ó yé eyín kó sì yé gbogbo ayé wípé ńjọ́ tó ń bọ̀ wáyé òun ò mú kankan wáyé ńjọ́ tó ń lọ náà òun ò ní mú kankan lọ. kẹ̀sì mọ̀ pé kò sí nǹkan tó ń mú lọ. owó tí mo wá ní ẹ̀ dálẹ̀ títẹ̀ tí mo ní ẹ̀ máa tẹ owó náà mọ́lẹ̀ kó máa nítumọ̀ wípé owó yẹn ò ní válù kankan tí ń bá ń bẹ nínú ilé àbí tí ń bẹ ń báńkì. válù owó náà ni pé kò fi dùn ọmọ làkejì nínú tí ń sunkún rẹ̀. Damina Rahamani. nígbà tó ń bá sì ti lọ tán kò ní válù kankan mọ́. kẹ́sì mọ̀ pé kò ní válù kankan mọ́ ni mo fi ní ẹ̀ máa tẹ̀ lọ kẹ́ máa tẹ̀ bọ̀. Damina Rahamani. Fadila wa ni matan. ọlọ́run wá ṣe bẹ́ẹ̀. Alika. bí Alexander the Great bó ti tóbi tó wọ́n padà bó mọ́lẹ̀ náà ni. Alika. gbogbo Ferrari rẹ gbogbo Lamborghini rẹ jọtọ bá kú wò ní sìn pẹ̀lú ẹ. Alika. Iza ma tani khaytalibun. Your wealth is valueless. La tamna'an. Your wealth is valueless. La tamna'an. owó mi ni ipò kan mọ wà ilé mi ni gbogbo èmi mo ní tó bá dijọ́ kan gbogbo ń tó lónìí o yọ padà di tẹlẹmí kò ní jẹ́ tiẹ̀ mọ́. Látọ̀nà ẹ̀jẹ̀ tí ń jàrọ̀ jìnnà. èmi mo ní kọ́mọ́dù yìí èmi mo ní Lamborghini èmi mo ní Ferrari èmi mo ní gbogbo eléyìí gbogbo ẹ̀ pátápátá bó ti pọ̀ tó wọn ni. wọ́n ta nǹkan míì gan lẹ́yìn ẹlòmíì ní takuta ni. Látọ̀nà ẹ wá wo bí ọjọ́ orí Muyideen ọlọ́run wà ẹ wo bí ọjọ́ orí rẹ ti mọ́ ẹ wá wọn tí ń ṣe nílùú yìí tí ń dùn àwọn èèyàn nínú tí ń fún àwọn èèyàn ní owó tó tó owó. ẹ̀jẹ̀ tí ń jàrọ̀ jìnnà. kí láǹfààní rẹ tó jólówó táwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀ tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n ń rún pa. ọ̀sán ìmọ̀ pé bọ́ ọba lọ tán àwọn ọmọ tiẹ̀ náà ń rún pa. Damina Rahamani. gbogbo owó tó bá lè wulẹ̀ kó ní aṣọ táwọn yìí náà ń tiwa. Fadila wa ni matan. gbogbo aṣọ tí ń bẹ nínú kọ́ńbọ̀dù kì í máa ṣe tiwa tọrọ mà bóyá ó fọ̀rùn kan tẹ̀ kú. Fadila wa ni matan. ẹ̀wọ̀n tí a di Muyideen ẹ̀wọ̀n tí ń ṣe fún lu yìí. sẹ́rù ọlọ́run wà yìí sẹ́rù rẹ̀ nìkan ní bẹ nílùú yìí. Alayka ya majani khaytalibun. ẹ wá dúró àìmọye owó tí wọ́n fẹ́ fún gbogbo àwọn tí wọ́n jókòó yìí lónìí nínú ìlú rẹ̀ ṣebí wọ́n déèyàn tán lọ sánú ìlú rẹ̀. Látọ̀nà ajíwá Muyideen ọlọ́run wà lóòótọ́. Látọ̀nà ó sì fi hàn ayé pé ọlọ́run wà tọ́rọ́ lọ́hùn náà ló dún lára rẹ̀ ló fi rí bó ti rí. ẹgbẹ́ ọjọ́ orí ni ó lè má ti kàn ẹ́. Tẹ̀wọ̀nà ẹ̀jẹ̀ tí ń jàrọ̀ jìnnà. nínú àwọn èèyàn ńláńlá kan tí mo mọ̀ ní Nàìjíríà yìí tóun náà mọ̀ ibi mo ti mọ̀ fọlọ́run wà pọ̀ ọmọ yìí yìí pọ̀ ó pọ̀ sí èrè sí èrè. Látọ̀nà àwọn kò sáwọn ará èkó bíbá yìí nìkan. Látọ̀nà ọlọ́run wà pọ̀ o. Látọ̀nà bàbá wa kábíyèsí ọ̀pọ̀ plenty. Látọ̀nà ọ̀pọ̀ yẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́. nínú àwọn èèyàn tí wọ́n bẹ ní Nàìjíríà yìí asakafi nínú àwọn èèyàn tó kù háyà ní Nàìjíríà yìí. ó tọ̀hún tó wá ń sọ fún mi wípé òun fi ọlá ọlọ́run wà òun fi ń bẹ ọlọ́run sí òun ó sì àwọn ọmọ òun bí ọlọ́run wà. ẹ̀jẹ̀ tí ń jàrọ̀ jìnnà. ẹ fi mọ yìí tọ́lọ́ bọ̀ yín nínú ìlú yẹn má jẹ́ kú. Fa'inaka
kò tiẹ̀ ní kú bọ́ bá jẹ́ olójú olórí burúkú kan tó máa fi wọ̀ nǹkan kó kú àwọn ọ̀ràn ẹ̀ ló máa kú tẹ́yẹ̀yẹ̀. فإنك ẹ̀sàmí dáadáa ní. لا تدري kí ló dé táwọn èèyàn sàmí máa ń gbàtà débẹ̀ yẹn dé. متى أنت طالب. èèyàn kan bẹ ọlọ́run tẹ Nàìjíríà ni Nàìjíríà.